Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. O brothers and sisters, may the peace and blessings of Allah be upon every one of us. A kí ẹ̀yin ọmọ ìyá wa, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run àti orí ajẹ́jẹ́ tí Ọlọ́run ti ń ṣe àlùbáríkà kó máa bẹ́ ní kọ̀ọ̀kan wa gbé. Àmín. Ọ̀rọ̀ onílàákàyè tòní, today nugget of wisdom is going to come from a scholar who told us about 4 things. Each of it has 2 pairs. Yóò wá látọ̀dọ̀ onílàákàyè kan tó sọ nípa nǹkan mẹ́rin fún wa tó jẹ́ pé ìkan nínú ẹ̀ ó ní ọ̀rọ̀ méjì méjì. Alákọ̀ọ́kọ́ ń bẹ, ó jẹ́ kó yé wa, ó ní ṣèyáàní, ó ní àwọn nǹkan méjì kan ń bẹ, láyẹ̀dúmẹ́ni, ó ní nǹkan méjèèjì kò kí ń ṣe kí ni, kò kí ń pẹ́ lọ títí, kò ń sí gbére nínú ẹ̀. Ẹ gbọ́, he said there are 2 things that does not last forever according to this scholar. Àwọn nǹkan méjì yìí ṣe kò sí gbére nínú ẹ̀. Alákọ̀ọ́kọ́ ń bẹ, ó ní ashabab, ó ní ìgbà tèmi àtẹ̀yìn jọ̀dọ̀, ìgbọ̀dọ̀ wa tegungun le ta lè lágbára láti ṣe oríṣiríṣi, kì í ṣe ń tó lọ gbére o, tètè yá lò dáadáa. Tó o bá lò dáadáa, ó padà dúpẹ́ tó bá dalẹ̀. Tó o bá lò dáadáa, ó padà dúpẹ́ nígbà tó o bá dógbó. Eléyìí ó dọ̀wọ́ èmi àtẹ̀yìn. The first one out of these 2 things that does not last forever is our youthful age. When you are still young, when you still have the strength to do a lot of things, utilize it very well so that you'll be able to thank God when you grow old. Okay? But if you don't utilize very well, it is left to you because it does not last forever. And that is why you see old people, they want to, like, some of them will wish to come back to youthful age, but it's not possible anymore. So utilize yours very well. Then the second one, and that is al-quwa, the power, either power of knowledge, power of wisdom, power of wealth, whatever power you have. If you are in any position, it's also a power. When you have any power, utilize it very well because it is transient. If you look at politicians, for instance, the elected one, they spend 4 or 8 years at most, okay, in Nigeria here. So with that, it means if they don't utilize it very well, they will find themselves to blame. So you utilize that power you have with you very well. Èyí tó jẹ́ lẹ́ẹ̀kejì nínú tó jẹ́ pé kì í lọ gbére, kò sí gbére, tó jẹ́ pé ìgbà díẹ̀ náà ni, òun náà ni kíni, òun ni agbára. Agbára tí máa ń bẹ lọ́dọ̀ tèmi àtẹ̀yìn, ìmọ̀ kó lágbára ògùn, agbára náà ni. Agbára ìmọ̀, agbára ni. O gba agbára owó, agbára ni. Agbára ipò, agbára ni. Lò dáadáa. Torí pé bó ṣe wà yẹn pẹ̀lú agbára tó ní ìgbà díẹ̀ ni o. Àfi kó lò dáadáa. Bàbá rí àwọn olóṣèlú tí wọ́n fìbò yàn, a rí pé tó yàtọ̀ sí àwọn tí wọ́n jẹ́ legislators, a rí pé kò yín àwọn aṣòfin, kò ju pé kí ni ọdún 4, ọdún 8 lọ. Tó bá rí bẹ́ẹ̀, ká mọ̀ pé n ti ń yí lágbára, àsìkò tó dé ọwọ́ tiẹ̀ náà àfi kó lò dáadáa. Ọlọ́run jẹ́ ká gbọ́ yé jù bẹ́ẹ̀ lọ. Ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ tó ní làákàyè sọ, ó ní ṣèyáàní yàǹfààní, nǹkan méjì yóò máa ṣàǹfààní fún wa. He said there are 2 things that will be beneficial to us, and that is what he said. The first one, he said samahatu nafsi, and that is tolerance. Alákọ̀ọ́kọ́ nìyẹn, ó ní ìfaradà. Bí wọ́n bá ní ìfaradà, yóò ṣàǹfààní fún ọkọ àti ìyàwó. Bẹ́ẹ̀ bá ní ìfaradà, ọ̀rẹ́ méjì tẹ́ bá ní ìfaradà, ẹ jọ láǹfààní, wàláhì ẹ̀yin méjèèjì lẹ́jọ́ wúlò. Ìfaradà tẹ́ ẹ jọ ní ni àǹfààní ò ṣe sí. Ẹ jọ ní ìfaradà fara yín. Ẹ gbọ́, tí ìfaradà bá wà, yóò láǹfààní, kò sẹ́ni tí ò wúlò. Ǹjẹ́ èmi àtẹ̀yìn ṣá ní ìfaradà? Ó dọwọ́ wa. So the first one is tolerance. When you can tolerate people, okay? Either husband and wife, you don't tolerate yourself, it's not going to be beneficial to both of you. Either brothers and sisters, 2 friends, tolerance has to be there. Tolerate yourself with your little excesses. When you do that, it's going to be beneficial to you. Then the second one, he said, wa husnul khuluq, and that is good morals, good behavior. Èyí tó jẹ́ lẹ́ẹ̀kejì òun náà ni ìwà dáadáa. When you have it, it's going to be beneficial to you. And that is why you see in some family, their name, once they hear their name, their family name, people appreciate it and people continue to help them because they have good character, they have good behavior. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni ìwà dáadáa. Ẹ rí inú ẹbí èmi téèyàn bá ti dárúkọ pé family báyìí ló ti wà, àwọn èèyàn dẹ̀ máa ṣe dáadáa fún látara pé ìwà dáadáa tí wọ́n ní. Tẹ bá rọ́mọ èmi gan tó tún wúwo èmi tó yàtọ̀ sí tẹ̀bí wá ní ìwúwo ojú wá láti inú ẹbí lágbájá torí pé wọ́n mọ ẹbí yẹn pẹ̀lú wà dáadáa. Àtẹ̀mí àtẹ̀yìn ẹja wò wà dáadáa kó lè ṣàǹfààní fún wa. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ, the third one, ó ní ṣèyáàní yarfa'ani, ó ní àwọn nǹkan méjì yóò máa ṣe àgbéga fún wa. He said there are 2 things that uplift us. 2 things that uplift us. You'll be elevated with these 2 things. The first one, he said atawadu, and that is humility. Alákọ̀ọ́kọ́ nínú nǹkan méjì tí ó máa ṣàgbéga fún òun náà ni ìtẹríba. Ẹ gbọ́ kí èèyàn níwà tẹríba, n tó dáa ni.
tẹ́lómi bá ní ìtẹríba wọn á rò pé ọdẹ ni kì í ṣọ̀dẹ ó kàn ní ìtẹríba ni ìtẹríba tó níyẹn yóò máa ṣàgbéga fún nínú ìwà àwọn ẹni ire gan ni ìtẹríba àwọn ẹni Ọlọ́run wọ́n máa ń ní ìtẹríba ẹ gbọ́ tẹ́ ẹ bá ti rí èèyàn kan tí ń pèrè ẹlẹ́ni Ọlọ́run tó ní ìtẹríba ẹ mọ̀ yín pé kì í ṣe ẹni Ọlọ́run torí pé nínú tí máa ń ṣàgbéga fẹ́yàn náà ni kéèyàn ní ìtẹríba àtẹ̀mí àtẹ̀yìn ó dọ̀wọ́ wa so the first one out of those two things that elevates someone is what? Humility. Try to be humble. Okay? Try to be humble. You see some people, because of their humility, it does not mean they are foolish or they are nuisance or they don't know what they are doing. No. They are just being humble and don't take them for granted. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, òun náà ni pé kí ni? Waqada'u hawā'iji n-nās. Waqada'u hawā'iji n-nās. Òun náà ni pé kí ni? Kéèyàn lè gbọ́ bùkátà àwọn èèyàn. Téèyàn bá lè gbọ́ bùkátà àwọn èèyàn, yìí máa ń ṣàgbéga fáwọn èèyàn. Ẹbí ẹ̀ tó ní kápá láti gbọ́ bùkátà lórí wọn, ǹjẹ́ o gbọ́? Ìyàwó ọmọ ṣé o gbọ́? Ìwọ náà ìyàwó tọ́lọ́run gbé lọ́wọ́ sókè, ǹjẹ́ o rántí àwọn tẹ́jọ wà? Ọ̀rẹ́ ṣé o rántí àwọn tẹ́jọ wà? Ṣé ìwọ náà rántí ọ̀gá? Ṣé o rántí ọmọṣẹ́? Bó o bá lè gbọ́ bùkátà àwọn èèyàn, tí ẹ máa dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run ò lé ẹ lọ bá wọn, ìwọ lọ́lọ́run ní kán wá bẹ́ẹ̀, kí ló dé tó wà lè gbọ́ bùkátà wọn? Tó bá ń gbọ́ bùkátà wọn níbi tí ìkápá ẹ bá wà láti gbọ́, orú bùkátà tó ń gbọ́ yóò máa ṣàgbéga fún ẹ níwájú Ọlọ́run. The second one is you should be able to cater for people's responsibility, that is to be able to solve people's problems that you have the capability to solve. When you can do that, do not send them away. Do not ridicule them. Okay, you should even be thanking Allah that is the one that sent them to you, not you to them. If it is the other way around, what are you going to do? So in that regard, try to be able to cater for their problem. Okay, when you can solve their problem, cater for their responsibility, then Allah is going to elevate you as a result of that. May Allah make us understood better than said. I mean, then the fourth one, he said, Shay'ani lil balahi yadfa'ani. He said there are two things that send calamity away. It sends a lot of problems away. A lot of problems that people will have encountered today is because of that two things. Ó ní àwọn nǹkan méjì yìí yóò máa dá aburú padà. Gbogbo ìran aburú tó yẹ kó kàn yẹn tí èèyàn bá ń ṣe nǹkan méjì yóò máa dá padà. Ọ̀pọ̀lọpọ̀ kì í rí nǹkan méjì yìí ṣe. Kódà ẹlòmíì ò ṣe bó ṣe yẹ kó ṣe, ń rò pé òun ṣe. Alákọ̀ọ́kọ́ ńbẹ̀ òun náà ni as-sadaqah. Òun ni sàárà ṣíṣe. Ṣé sàárà tìnúwá lẹ̀ ń ṣe? Àbí sàárà pé kó lè wúlò fún mi lọ́jọ́ mi? Ọ̀pọ̀lọpọ̀ ń ṣe sàárà nítorí pé màá padà rí lò ní ọjọ́ mi. Sàárà pé yóò wúlò fún mi lọ́jọ́ mi. Ìyẹn kọ́ ni sàárà. Sàárà àtinúwá òun lọ́lọ́run ní ká ṣe nínú àwọn nǹkan méjì tí máa ń dá burú padà ní. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ òun náà ni wasilatu rahim. Òun náà ni kéèyàn ọ̀rọ̀ ẹbí pọ̀. Wàláhì máa ń dá burú padà. Ọ̀pọ̀lọpọ̀ aburú tó yẹ kó ti ṣẹlẹ̀ séèyàn, but torí pé kíni kò ṣe sàárà kò dẹ̀ ọ̀rọ̀ ẹbí pọ̀, ó dọ̀wọ́ èmi àtẹ̀yìn. So there are two things that send away calamities. The first one is charity. When you do voluntary charity, a charity that comes from your inner mind, not the one for the person to be beneficial to in another time. No, you have to do voluntary charity. It should come from your mind. So this charity, when it comes from your mind, that is going to send calamity away. And the second one is to join your kinship. Okay, the family ties, you have to join it together. Do not be one of those that will be separating it. With this, calamity is going to run away. Okay, and that is it. So may Allah make us understood all this better than said, and may God continue to bless the scholar, and also all of you that are my listeners, my viewers. May God continue to bless all of you. Àmín. Ọlọ́run jọ̀ọ́, fáwa tí wọ́n fi lè ṣe wá láǹfààní, Ọlọ́run jọ̀ọ́ bá ṣe dáadáa fún wọn, bá túbọ̀ kẹ́ wọn. Bákan náà ni pé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń like wa, Ọlọ́run bá túbọ̀ ṣe àlékún oore tó pọ̀ fún yín, bá túbọ̀ gbàdúrà ìpò àbí àbùkátà yín. Ìran aburú kéré tóbi, Ọlọ́run má jẹ́ ó kan èmi àtẹ̀yìn, kó jọ kó ṣoríire, kó ṣàánú fẹ́ni kọ̀ọ̀kan wa, ká ṣoríire, káwọn ọmọ wa náà ṣoríire. Wala innama amri iza arada shay'an an yaqula lahu kun fayakun. Allahumma anta amartana bi du'aika wa waditana bi ijabati wa qad da'awnaka kama amartana fa'ajibna kama waditana ya dhal jalali wal ikram innaka la tumiyada wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.